I want to welcome us to tonight's prayer meeting. Mo ń kí wa káàbọ̀ sí ìpàdé àdúrà ti àṣálẹ́ yìí. The Bible says in the book of Isaiah chapter 44 verse 21. Bíbélì sọ nínú ìwé Àìsáyà orí kẹrìnléníogójì ẹsẹ̀ kọkànléníogún. Remember this, O Jacob, Ó ní rántí ìwọ̀nyí Jákọ́bù and Israel, for you are my servants. àti Ísírẹ́lì nítorí ìwọ ni ìránṣẹ́ mi. I have formed you and you are my servants. Èmi ti mọ̀ ọ́, ìránṣẹ́ mi ni ìwọ. O Israel, you will not be forgotten by me. Ísírẹ́lì ìwọ kì yóò di ẹni ìgbàgbé lọ́dọ̀ mi. I want to encourage us tonight Mo fẹ́ gbà wá níyànjú láṣálẹ́ yìí that we should brace up in God's presence. pé kí á takìjì níwájú Olúwa. We have come to make with the Lord our Maker, A ti tọ̀ Ọlọ́run aṣẹ̀dá wa wá. who has promised us never to forget us. Ẹni náà tó ti ṣe ìlérí fún wa pé òun kì yóò gbàgbé wa We láéláé. remember us tonight in Jesus' name. Yóò rántí wa lálẹ́ yìí lórúkọ Jésù. We give answer to our requests in Jesus' name. Yóò sì fi ìdáhùn sí àwọn ìbéèrè wa lórúkọ Jésù. Come to His presence in Jesus' Ẹ name. káàbọ̀ sí iwájú rẹ̀ lórúkọ Jésù. Shall we rise to our feet as we begin to worship the Lord tonight? Ẹ ká dìde lórí ẹsẹ̀ wa bá ti bẹ̀rẹ̀ sí ní júbà Ọlọ́run ní àṣálẹ́ yìí. We are grateful, oh Lord. We are grateful, oh Lord, hallelujah, for all you have done for us, hallelujah. We are grateful, oh Lord. We are grateful, Father. We are grateful, oh Lord. We are grateful, Lord. We are grateful, oh Lord, for all you have done for us. Hallelujah. We are grateful, oh Lord. I want us to begin to pour our heart of gratitude to the Lord tonight. Ká máa tún ọkàn ìmọ̀ yìí wá sí Olúwa ní àṣálẹ́ yìí. All that the Lord has done in our lives, Ohun gbogbo tí Olúwa ti ṣe nínú ayé wa. His benefit over our lives, Fún àwọn àjẹmọ́nú rẹ̀ nínú ayé wa. His goodness in our lives. Dídára rẹ̀ lórí ayé wa. The Lord has been preserving our lives Olúwa ti ń dá ayé wa sí from time to time. láti ìgbà dé ìgbà. He has blessing us with His presence, Ó ti ń fi ìgúnwà rẹ̀ bùkún fún wa. providing for all our Ó needs. ti ń pèsè fún gbogbo àìní I wa. want you to begin to appreciate Him Mo fẹ́ kó tonight. bẹ̀rẹ̀ sí ní mọ rírì rẹ̀ lálẹ́ yìí. Worship Him for what the Lord has been doing in your life. Júbà rẹ̀ fún àwọn ohun tí Olúwa ti ń ṣe nínú ayé rẹ̀. His holy name for the very life that God has given to you. Bùkún orúkọ mímọ́ Olúwa fún ìyè tó ti fi fún ọ. Thank God tonight that you have the opportunity to come before Him tonight. Dúpẹ́ torí pé o láǹfààní láti wá síwájú rẹ̀ láṣálẹ́ yìí. Worship His holy name in Jesus' name. Júbà orúkọ mímọ́ rẹ̀ lórúkọ Jésù. Worship His majesty tonight in Jesus' name. Jọ́sìn fún ọlá ńlá rẹ̀ lórúkọ Jésù. Today we are giving thanks. Lórúkọ Jésù là ń dúpẹ́. When you look back, you know of the truth the Lord has been so good to you. Tó o bá bojú ẹ̀yìn wá mọ̀ pé lótìtọ́ Olúwa ti dára sí ọ. That is why I want us to pour our heart before the Lord tonight. Ìdí nìyí tí mo fẹ́ ká tún ọkàn wa payá níwájú Olúwa lálẹ́ yìí. Say, give thanks to the Lord. Bíbélì sọ pé fi ọpẹ́ fún Olúwa. This is the will of God for you in Christ Jesus. Nítorí ìfẹ́ Olúwa nìyí fún ọ nínú Kristi Jésù. To give thanks to the Lord from time to time. A ní láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti ìgbà dé ìgbà. Good things God has been doing in our Fún life. àwọn ohun tó dára mèremère tó ti ń ṣe nínú ayé wa. Acts of God in our Fún àwọn lives. iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Olúwa láyé wa. To give thanks to the Lord Lọ́kàn tonight. bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lálẹ́ Give yìí. your thanksgiving tonight. Fi ìdúpẹ́ rẹ fún un ní alẹ́ yìí. Heart of gratitude tonight. Fi ọkàn ìmọ̀yì rẹ hàn fún un lálẹ́ yìí. Accept your heart of gratitude in Jesus' name. Yóò sì tẹ́wọ́ gba ọkàn pẹ́ rẹ lálẹ́ lórúkọ And your Jésù. heart of gratitude will open way for you tonight in Jesus' Àní name. ọkàn pẹ́ rẹ yóò lànà fún ọ lálẹ́ lórúkọ Jésù. Give you access to His presence tonight in Jesus' Yóò fún name. ọ ní ìgbà wọlé lọ sí ìwòjúwa rẹ̀ ní alẹ́ To lórúkọ appreciate Jésù. Him in Jesus' name. Bẹ̀rẹ̀ sí ní mọ rírì rẹ̀ lórúkọ Jésù. In Jesus' name we are praying. Lórúkọ Jésù là ń gbàdúrà. I want to ask the Lord tonight. A fẹ́ bèrè lọ́wọ́ Olúwa lálẹ́ The yìí. Lord told the people of Israel, Olúwa sọ fún àwọn ọmọ Ísírẹ́lì. told the children of Ó Israel, sọ fún àwọn ọmọ I Ísírẹ́lì. have blotted out Ó ní mo ti mú ọ jáde your transgression. kúrò nínú àìṣedédé wọn. Blotted out your transgression. Àní mo ti fọ àìṣedédé yín nù kúrò. So pray to God tonight. Ilé kó o gbàdúrà lálẹ́ yìí. Someone who blotted out their transgression Ọlọ́run kan náà tó fọ àìṣedédé wọn nù is kúrò. tonight to blot out our Ó transgression. wà níbí láti fọ àìṣedédé wa nù kúrò. Ask the Lord to blot out your transgression Bèrè pé tonight. kí Olúwa fọ àìṣedédé rẹ nù kúrò. Transgression will prevent you from having
answer to your prayer tonight. àìṣedédé ìdènà sí ìdáhùn àdúrà ni yóò jẹ́ lálẹ́ Ask the Lord that the yìí. Lord will purge you from all your transgressions nítorí tonight. àgbàdo àkọlù wa fọ̀ ọmọ kúrò nínú gbogbo àìṣedédé rẹ. Every iniquity in your life, gbogbo àìṣedédé tàbí ẹ̀ṣẹ̀ nínú ask ayé the rẹ. Lord to purge you of them tonight. bèrè pé kí olúwa ṣe àfọ̀mọ́ rẹ lálẹ́ In yìí. Jesus' name we are praying. lórúkọ jésù là ń gbàdúrà. God has told us, olúwa ti sọ fún wa book of Isaiah chapter 44, nínú ìwé àìsáyà orí kẹrìnléní verse ogójì 21. ẹsẹ̀ ìkọkànléní ogún rẹ. Israel ó ní pé ìwọ Ísírẹ́lì will not be forgotten by me. àìní ò ní gbàgbé rẹ láéláé. To ask the Lord tonight, ìfẹ́ kò bèrè lọ́wọ́ Father, ọlọ́run. remember me tonight. olúwa rántí mi lálẹ́ yìí. Father, remember me tonight. olúwa ṣèrántí mi lálẹ́ yìí. Before you tonight, remember bí me mo ti tonight. tọ̀ wá lálẹ́ yìí ṣèrántí Let mi. a book of remembrance be open for me tonight. olúwa ṣí ìwé ìrántí kàn mí lálẹ́ Father, do yìí. not bypass me tonight. olúwa ẹ má ṣe rere kọjá mi lálẹ́ As you are yìí. giving attention to your children tonight, bẹ́ẹ̀ tí ń bìkítà tẹ́ ń fi àkíyèsí sí as àwọn you ọmọ are giving yìí. answer to their prayers bẹ́ẹ̀ tonight, tí ń fi ìdáhùn sí àwọn àdúrà àwọn as you ọmọ are yìí. attending to their needs tonight, bẹ́ẹ̀ tí ń tẹ́tí bẹ̀rẹ̀ yẹn sí gbogbo Father, àìní do wọn. not bypass me tonight. olúwa ẹ má ṣe ré mi kọjá. Remember me tonight. olúwa rántí mi lálẹ́ Remember me yìí. for good tonight. olúwa rántí mi sí rere lálẹ́ Prayers in yìí. Jesus' name. sọ́jà àdúrà lórúkọ The Lord will jésù. remember you for good tonight in Jesus' name. olúwa kó rántí rẹ sí rere láyọ̀ lórúkọ jésù. Before the Lord will not be forgotten tonight. kí olúwa má gbàgbé ọ̀rọ̀ rẹ lálẹ́ yìí. Petition will not be forgotten by the Lord kí tonight. olúwa má gbàgbé àwọn ìṣìpẹ̀ rẹ The Lord lálẹ́ will yìí. remember you kí tonight. olúwa rántí rẹ In the mighty name of Jesus Christ. lórúkọ jésù kristi. In Jesus' name we are praying. lórúkọ jésù là ń The Bible gbàdúrà. said the Lord will not forsake his people bí ó ní sọ pé olúwa kì yóò kọ àwọn ènìyàn rẹ̀ sílẹ̀. because of the greatness of his name. nítorí gíga orúkọ rẹ̀. Because it has pleased the Lord to make us his own people. ní orúkọ títẹ́ ọlọ́run lọ́rùn láti sọ wá di àwọn ènìyàn I pray rẹ̀. to Lord, the Lord will consider his greatness mo tonight. fẹ́ kó gbàdúrà pé kí olúwa kó bójú tó gíga rẹ̀ ní alẹ́ yìí. Father, remember me tonight. olúwa rántí mi ní alẹ́ By yìí. your greatness tonight, nípa gíga rẹ̀ remember me rántí tonight. mi lálẹ́ Turn to yìí. prayers in Jesus. sọ́dà àdúrà lórúkọ jésù. In Jesus' name we are praying. lórúkọ jésù là ń gbàdúrà. Say, return to me for I have redeemed you. ó ní padà sọ́dọ̀ mi nítorí tí mo ti rà ọ́ padà. I into the light tonight. mo sọ àsọtẹ́lẹ̀ sáyé As you lálẹ́ return yìí. to the Lord tonight, bó o ti ń padà tọ̀ the ọlọ́run wá. redemption of the Lord will be your portion in Jesus' ìràpadà name. ọlọ́run yóò jẹ́ ìpín rẹ lórúkọ jésù. Redemption will showcase your life in Jesus' àní name. ìràpadà ọlọ́run yóò fara Tell the hàn Lord láyé tonight, rẹ. I am returning to you sọ fún tonight. olúwa pé olúwa mò ń padà tọ̀ yín Father, wá I lálẹ́ am yìí. returning to you mò tonight. ń padà sọ́dọ̀ yín lálẹ́ With my yìí. whole life, pẹ̀lú ayé mi. with my whole being, pẹ̀lú gbogbo ohun I tó wà am nínú returning to mi. you mò ń tonight. padà sọ́dọ̀ yín lálẹ́ You yìí. return to the Lord ó ní tonight. nígbà tó bá padà sọ́dọ̀ olúwa lálẹ́ You yìí. experience a redemption even in fullness tonight. ó ní ìrírí ìràpadà lẹ́kùnrẹ́rẹ́ lálẹ́ yìí. Know that you are returning to tonight. sọ fún wa pé lálẹ́ yìí mò ń padà In the name sọ́dọ̀ of rẹ. Jesus Christ. lórúkọ jésù kristi. In Jesus' name we are praying. lórúkọ jésù là ń gbàdúrà. Pray to God tonight. mo fẹ́ kó gbàdúrà sí olúwa lálẹ́ yìí. Father, bàbá redeem me once again bá mi tonight. padà lẹ́ẹ̀kan sí lálẹ́ yìí. Redeem my soul tonight dá ọkàn mi padà lálẹ́ from the yìí. affliction of my kó life. lọ́wọ́ ìpọ́njú ayé mi. Redeem my soul tonight dá ọkàn mi padà lálẹ́ from the yìí. problem that subject my life even to war, Kúrò even lọ- to affliction. kó lọ́wọ́ gbogbo ìṣòro tó ti ṣe ayé mi sí ìpọ́njú. Ask the Lord to redeem me béèrè tonight. pé kó olúwa kó rà He ọ́ has padà. done it before, ó ti ṣe é and he will látẹ̀yìnwá. do it yóò tún again. ṣe é lẹ́ẹ̀kan Ask sí for i. his redemption in your life béèrè tonight. fún ìràpadà rẹ̀ láyé rẹ̀ lálẹ́ prayers yìí. in Jesus' name. sọ́jà àdúrà lórúkọ jésù. In Jesus' name we are praying. lórúkọ jésù là ń Say, gbàdúrà. thus say the Lord your Redeemer. ó ní pé báyìí ni olúwa olùràpadà He rẹ who formed wí. you from the womb. ẹni náà tó mọ̀ ọ́ láti I inú. am the Lord who make all things. èmi ni ọlọ́run aṣẹ̀dá ohun You are gbogbo. going to ask the Lord tonight. yóò kò béèrè lọ́wọ́ ọlọ́run lálẹ́ The Lord who yìí. is our Redeemer. ọlọ́run náà To olùràpadà wa. showcase his power tonight in your kó fi case. agbára rẹ̀ hàn lórí ọ̀rọ̀ ayé rẹ To lálẹ́ showcase yìí. his power in your case kó fi tonight. agbára rẹ̀ hàn lórí ọ̀rọ̀ He ayé has rẹ lálẹ́ declared yìí. unto us ó tonight ti fìdí ẹ̀ múlẹ̀ fún wa lálẹ́ through his yìí. word. nípasẹ̀ ọ̀rọ̀ That rẹ̀ is our great Redeemer. pé òun ni olùràpadà wa tó ga. From us. òun ni ọlọ́run náà tó ṣẹ̀dá Right wa. from the time we were in the womb of our láti ìgbà mother. tá a ti wà nínú inú ìyá wa. Lord tonight to showcase himself béèrè pé tonight. kó olúwa fara rẹ̀ hàn lálẹ́ Showcase yìí. your power tonight. olúwa fi agbára rẹ̀ hàn As lálẹ́ touching yìí. the case tonight in Jesus' lórí name. ọ̀rọ̀ ayé mi lálẹ́ lórúkọ As touching all the jésù. problem I brought before you tonight. lórí gbogbo àwọn ìpèníjà tí mo ti mú tọ̀ Showcase wá. yourself tonight.
olúwa fara rẹ Submit hàn yourself tonight. olúwa fara rẹ hàn Blessed Father, Lord, olúwa ẹ ṣeun bàbá olùbùkún fún because of answer prayers. àmọ́ rírì torí pé ẹ dáhùn Even àdúrà for wa Jesus' wonderful name, we are praying. lórúkọ jésù oníṣẹ́ ìyanu la gbàdúrà Amen. àmín. The Bible reading for this evening service shall be taken from the book of Isaiah 49. Isaiah chapter 49 from verse 13 to 19. Isaiah 49, 13 to 19. I read. Shout for joy, you heavens. Rejoice, you earth. Burst into songs, you mountains. For the Lord comforts his people and will have compassion on his afflicted ones. But Zion said, the Lord has forsaken me. The Lord has forgotten me. Can a mother forget the baby at her breast and have no compassion on the child she has born? Though she may forget, I will not forget you. See, I have engraved you on the palms of my hands. Your walls are ever before me. Your children hasten back, and those who laid you waste depart from you. Lift up your eyes and look around, all you children. Gather and come to you, as surely as I live, declares the Lord. You will wear them all as ornaments. You will put them on like a bride. Though you were ruined and made desolate, and your land laid waste, now you will be too small for your people, and those who devoured you will be far away. May the Lord bless the reading of his word into our hearts in Jesus' name. Ẹ̀mí mímọ́ wá gbọ́pẹ́ mi mo fi yìn fún mẹ́ta lọ́kan. Mo mọ̀ pé mi wá o bàbá wa gbọ́pẹ́. Mo mọ̀ pé mi wá o ọmọ wa gbọ́pẹ́. Ẹ̀mí mímọ́ wá gbọ́pẹ́ mi mo fi yìn fún mẹ́ta lọ́kan. Mo mọ̀ pé mi wá. Mo mọ̀ pé mi wá o bàbá wa gbọ́pẹ́. Mo mọ̀ pé mi wá o ọmọ wa gbọ́pẹ́. Ẹ̀mí mímọ́ wá gbọ́pẹ́ mi mo fi yìn fún mẹ́ta lọ́kan. Mo mọ̀ pé mi wá o bàbá wa gbọ́pẹ́. Mo mọ̀ pé mi wá o ọmọ wa gbọ́pẹ́. Ẹ̀mí mímọ́ wá gbọ́pẹ́ mi mo fi yìn fún mẹ́ta lọ́kan. Mo mọ̀ pé mi wá. Mo mọ̀ pé mi wá o bàbá wa gbọ́pẹ́. Bàbá wa gbọ́pẹ́. Mo mọ̀ pé mi wá o ọmọ wa gbọ́pẹ́. Ẹ̀mí mímọ́ wá gbọ́pẹ́ mi mo fi yìn fún mẹ́ta lọ́kan. Ọba tó jọba lọ. Ọba tó jọba lọ. Hallelujah. Amen. Ọba tó jọba lọ. Ọba tó jọba lọ. Your Excellency kábíyèsí o. Ọba tó jọba lọ. Your Excellency kábíyèsí o. Ọba tó jọba lọ. Your Supremacy kábíyèsí o. Ọba tó jọba lọ. Ọba tó jọba lọ. Ọba tó jọba lọ. Joy overflow in my heart. Sing a new song to the Lord. Joy overflow in my heart. Sing a new song to the Lord. I will worship you. I will praise your name. Glory, hallelujah. Sing a new song to the Lord. Glory, hallelujah. Sing a new song to the Lord. Joy overflow. Joy overflow in my heart. Sing a new song to the Lord. Joy overflow. Joy overflow in my heart. Sing a new song to the Lord.
hallelujah. Sing a new song to the Lord. Ọba tó jọba lọ. Ọba tó jọba lọ. Ọba tó jọba lọ. Ọba tó jọba lọ. Your Excellency kábíyèsí o. Ọba tó jọba lọ. Supremacy kábíyèsí o. Ọba tó jọba lọ. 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 Your Excellency kábíyèsí o. Ọba tó jọba lọ. Your Supremacy kábíyèsí o. Ọba tó jọba lọ. Ọlọ́run tó dá ayé àti ẹ̀kún rẹ̀, ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún. Ọlọ́run tó dá ayé àti ẹ̀kún rẹ̀, ẹ̀yin ni wọ́n fi ọpẹ́ àwa fún. Ta ni a ó tún gbé ga o, bí kò ṣe Bàbá lókè? Ta ni a ó tún fi gbogbo ọpẹ́ wa fún? Ọlọ́run tó dá ayé àti ẹ̀kún rẹ̀, ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún. Praise the Lord. ní olúwa lógo. I want to thank God for your lives, mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run mo sì mọ rírì rẹ̀ fún ayé yín. most especially in the area of protection and provision. pàápàá jùlọ ní igun títí ààbò àti ìpèsè. In the midst of challenges all around us, láàrin gbùngbùn àwọn ìpèníjà tó rọ̀gbà yí wa ká. the Lord has been so good unto us. olúwa ti dára sí wa púpọ̀ púpọ̀. I pray for you, mo gbàdúrà fún yín. and I pray for members of your family. mo sì gbàdúrà fún gbogbo mọ̀lẹ́bí yín. The goodness of the Lord will not be withdrawn from you. a ò ní fa ọwọ́ dídára ọlọ́run sẹ́yìn kúrò lọ́dọ̀ yín. Tonight, láṣálẹ́ yìí we'll be looking at the concluding part of the message that God sent to us on Sunday. a ó máa wo àsọkágbá iṣẹ́ ìránṣẹ́ tí olúwa fi ránṣẹ́ sí wa lọ́jọ́ ìsinmi tó kọjá. On Sunday, lọ́jọ́ olúwa tó kọjá we were told that a sọ fún wa pé you are of great value to God. ó jẹ́ iyebíye púpọ̀ lọ́wọ́ ọlọ́run. Your value before God is inestimable. iye tó ní lórí níwájú ọlọ́run kò lóǹkà. And what the Lord invested to secure your pardon, àti wípé ìdókòwò tí olúwa ti ṣe láti wá ìràpadà rẹ tàbí ìdáríjì rẹ. what He invested to save your soul, ohun ìdókòwò rẹ láti gba ọkàn rẹ là. determines how valuable you are. òun ló ń sọ bó o ti jẹ́ iyebíye tó. So tonight, nítorí náà láṣálẹ́ yìí we'll be looking at Isaiah chapter 49, a ó máa wo ìwé àìsáyà orí kọkàndínláàádọ́ta beginning from verse 13 through 19. láti ẹsẹ̀ ìkẹtàlá dé ìkọkàndínlógún. You are of great value to God. ó ṣe iyebíye púpọ̀ sí ọlọ́run. Let us pray together. ẹ jẹ́ ká gba àdúrà papọ̀. Our God and our Father, ọlọ́run wa àti bàbá wa, the Father of our Lord and Savior Jesus bàbá Christ, olúwa àti olùgbàlà wa jésù kristi. we are indeed grateful unto you a mọ rírì yín púpọ̀ púpọ̀ for reminding us at such a challenging moment as this, fún ìrántí tẹ̀ ń rán wa létí nírú àkókò ìpèníjà báyìí that we are of great value unto you. pé a ṣe iyebíye púpọ̀ lọ́wọ́ yín. Lord, as we look at your word tonight, olúwa bí a ti ń wo ọ̀rọ̀ yín ní àṣálẹ́ yìí we ask that you open our eyes, a béèrè wípé kí ẹ ṣí wa lójú that we understand
better ká lè ní òye dáradára how valuable we are to you. bí a ṣe ṣe iyebíye tó sí And we yín. ask, oh God, A sì béèrè Olúwa as we have this understanding, bí a ti ń ní òye yìí, we'll be empowered, a ó gbé agbára wọ̀ wá, we'll be strengthened, a ó fi okun kún wa, we'll be encouraged. a ó fún wa ní ìgbìyànjú The Lord will not look back, pé a ò ní bojú will ẹ̀yìn, not give up. kódà a ò ní sọ pé a ò ṣe The Lord mọ́, will forge ahead in your a ó strength, tẹ̀síwájú nínú okun yín, and we will overcome, a ó sì borí, and will arrive at our destiny. a ó sì dé ibi àyànmọ́ wa. Back your word with power Ẹ fi agbára yín ti ọ̀rọ̀ yín lẹ́yìn, and bless your people. kí ẹ sì bùkún àwọn ènìyàn yín. In Jesus' most wonderful name we have prayed. Ní orúkọ Jésù tó níyanu jùlọ la gbàdúrà. The entire chapter 49 of the book of Isaiah Gbogbo ẹsẹ̀ tó wà nínú orí kọkàndínláàádọ́ta ìwé Àìsáyà. was a message of hope and reassurance, Ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ ìrètí àti ìdánilójú lẹ́ẹ̀kan sí i. especially to God's people. Pàápàá jùlọ sí àwọn ènìyàn Ọlọ́run. God's people that have been devastated, Àwọn ènìyàn Ọlọ́run tó dàbí ẹni wípé wọ́n tiẹ̀ ti kùnà tẹ́lẹ̀. God's people that were broken down by the incursion and the oppressive rule of the enemy. Àwọn ènìyàn Ọlọ́run tó jẹ́ pé wọ́n ti ní ìkọlù àkọlùkọgba àwọn ipá àti ìkọlù ti àwọn ọ̀tá. As at the time this message was coming, Ní sáà àti àkókò tíṣẹ́ ìránṣẹ́ yìí ń bọ̀ wá, the people of God were in captivity, àwọn ènìyàn Ọlọ́run wà ní ìgbèkùn and the suffering was too much, àti pé ìjìyà yìí pọ̀ jọjọ. and they sunk into depression. Wọ́n wá rì sínú ìpòrúru ọkàn. But now, with the message that is coming on to them, Ṣùgbọ́n lákòókò yìí pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ tó ń tọ̀ wọ́n wá yìí, God is about to turn the tide in their favor. Ọlọ́run ti ṣetán láti yí ìṣàn náà po ní ojú rere sí wọn. And this is well spelled out in Isaiah chapter 49 verses 8 through 10. A sì rí eléyìí gbangba nínú ìwé Àìsáyà orí kọkàndínláàádọ́ta ẹsẹ̀ ìkẹjọ sí ìkẹwàá. God was about to turn the tide in their favor. Ọlọ́run ṣetán láti yí ìṣàn omi yìí po fún ojú rere wọn. This is what the Bible Ohun tí says. Bíbélì sọ rèé, In the time of my favor, ní àkókò ojú rere mi, I will answer you. èmi yóò gbọ́ tirẹ̀, And in the day of salvation, àti ní ọjọ́ ìgbàlà, I will help you. èmi yóò ràn ọ́ lọ́wọ́. I will keep you and make you to be a covenant for the people. Èmi ò pa ọ́ mọ́, èmi ò sì fi ọ́ ṣe májẹ̀mú fún àwọn ènìyàn. To restore the land and to reassign its desolate inheritance. Láti fi ìdí ayé múlẹ̀ àti láti mú ní jogún ahoro ilẹ̀ ìní wọn ni. To say to the captives, Kí ìwọ kó lè sọ fáwọn tó wà ní ìgbèkùn come out, pé ẹ jáde, and to those in àti darkness, fáwọn tó wà nínú òkùnkùn be free. pé ẹ fi ara yín hàn. They will feed beside the roads Wọ́n ò jẹ ní ọ̀nà wọn ni. and find pasture on every barren hill. Pápá ìjẹ wọn yóò sì wà ní gbogbo ibi gíga. They will neither hunger nor thirst, Ebi kì yóò pa wọ́n, bẹ́ẹ̀ ni òǹgbẹ kì yóò sì gbẹ wọ́n. nor will the desert heat or the sun beat down on them. Ooru kì yóò mú wọn, bẹ́ẹ̀ ni oòrùn kì yóò sì pa wọ́n. He who has compassion on them will guide them, Nítorí ẹni tí ó ti ń ṣàánú fún wọn yóò tọ́ wọn. and he will lead them beside springs of water. Àní ní àìsùn omi ni yóò dá wọn. The same way God turned the tide in the favor of the Israelites, Ọ̀nà kan náà tí Olúwa mú kí ìṣàn omi yí padà fún ojú rere àwọn ọmọ Ísírẹ́lì. in that your present situation, Ní ipò tó wà lọ́wọ́lọ́wọ́ ni. that present situation that is causing you anxiety and worry, Ipò tó wà lọ́wọ́lọ́wọ́ tó ń mú ọ ní ìpòrúru ọkàn tó sì mú ọ ṣàníyàn. that situation that has brought depression unto you, Ipò tó wà lọ́wọ́lọ́wọ́ tó ń mú ọ ronú ní gbogbo ìgbà. God Almighty will look unto you. Olúwa yóò bójú wò ọ́. Answer will be given to your prayers. A ó fi ìdáhùn sáwọn àdúrà rẹ. Help will come for you. Ìrànlọ́wọ́ yóò wá fún ọ. Favor will come for you. Ojú rere yóò tọ̀ ọ́ wá. And salvation will come. Ìgbàlà yóò sì wá pẹ̀lú. In the name of Jesus. Ní orúkọ Jésù So Kristi. God is eternally committed. Nítorí náà títí ayérayé ni Ọlọ́run farajìn. Eternally committed to His word. Títí ayérayé
ayérayé ló ṣe ní ìfarajì sí ọ̀rọ̀ rẹ̀. eternally committed to the care of his people. títí ayérayé ló fi farajì sí ìbìkítà àti àkíyèsí àwọn ènìyàn rẹ̀. Oftentimes, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà instead of responding by faith, yálà dípò tá ó fi máa dáhùn nípa ìgbàgbọ́. we allow our situation to determine our reaction. à ń gba ipò tá à ń là kọjá láti máa sọ fún wa láti máa làálẹ̀ fún wa òun náà tí yóò jẹ́ ìdáhùn wa. So tonight, as the word of God is coming unto you, nítorí náà lálẹ́ ibi ọ̀rọ̀ Ọlọ́run ti ń tọ̀ wá. it is my prayer that the Lord will give strength to your faith. ó jẹ́ àdúrà mi wípé Ọlọ́run yóò fi okun kún ìgbàgbọ́ rẹ. The same way he did it with Zion, ọ̀nà kan náà tó gbà ṣe é pẹ̀lú Síónì he will do with you. yóò ṣe é pẹ̀lú rẹ pẹ̀lú. Although Zion was in ruin, bó tilẹ̀ jẹ́ pé Síónì ti wà ní ipò and ìdìbàjẹ́ God's people were overwhelmed with their problems, àti wípé ìṣòro àwọn ènìyàn Ọlọ́run ti mú wọn lómi. and they were being tormented by the spirit of abandonment. kódà ẹ̀mí ìkọ̀sílẹ̀ ó ń pọ́n wọn lójú. But God's plan to rescue them, ṣùgbọ́n ètò Ọlọ́run láti gbà wọ́n là. God's plan to deliver them ètò Ọlọ́run láti dá wọn nídè. remains unchanged. ó wà kò sì yí padà. It remains ó unchanged. dúró síbẹ̀ kò yí padà. And I pray for mo you gbàdúrà fún yín. as we hear God speak to us bá a ti ń tonight. gbọ́ t'Olúwa ń bá wa sọ̀rọ̀ lálẹ́ yìí. Hope will come alive. ìrètí yóò padà wá sí àyè. Strength will be given you a ò fi okun kún ọ. in the name of ní Jesus. orúkọ Jésù. So let us see how God summon his people. ẹ ká wò ó bí Olúwa ti ké pe àwọn ènìyàn rẹ̀. So the first point of emphasis nítorí náà tonight, kókó ìtẹnumọ́ àkọ́kọ́ lálẹ́ as yìí. we consider the topic, you are of great value to bí a God, ti ń gbé àkórí ọ̀rọ̀ náà tó sọ wípé ó ṣe iyebíye púpọ̀ sí Ọlọ́run is wò. God's summon. òun ni ìpè Ọlọ́run. In that very particular situation of ní yours, ipò tó wà lọ́wọ́lọ́wọ́ ni. God is speaking to you. Olúwa ń bá ọ sọ̀rọ̀. And I pray that you will have a listening mo sì ń ear gbàdúrà pé ó ní etí tí ń tẹ́tí gbọ́ and the heart that àti receives. ọkàn tí ń gbà. Isaiah chapter 49, Àìsáyà orí ìkọkàndínláàádọ́ta verse 13. ẹsẹ̀ ìkẹtàlá. Listen to the word of God. gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Shout for joy, you heavens. kọrin fún ayọ̀ ẹ̀yin ọ̀run. Rejoice, you earth. kí o sì yọ̀ ìwọ ayé. Burst into song, bú jáde nínú orin. you mountains. ẹ̀yin òkè ńláńlá. For the Lord comfort his people, nítorí Olúwa ti tu àwọn ènìyàn rẹ̀ nínú. and he will have compassion on his afflicted ones. yóò sì ṣàánú fún àwọn ènìyàn rẹ̀ tí a ti pọ́n lójú. Whatever you may be going ohun through, yòówù tó lè máa là kọjá láì fi pè. you will certainly shout for joy. dájúdájú ó hó ìhó ayọ̀. You will see the need to ó rí rejoice. èrèdí tó fi nílò láti ṣàjọyọ̀. That is why the Lord said, be thankful always. ìdí nìyí tí Ọlọ́run fi sọ pé máa dúpẹ́ nígbà gbogbo. One of our hymns says, ìkan nínú àwọn orin wa sọ wípé faith can sing through days of sorrow. ìgbàgbọ́ lè kọrin ní àwọn ọjọ́ ìpọ́njú. For on our Father's love we rely. àní lórí ìfẹ́ bàbá wa làwa sinmi lé. And Jesus will continue to supply all of our needs. Jésù yóò sì fún wa lóhun gbogbo. So in living or in dying, nítorí náà nínú kíkú tàbí nínú yíyè. have this a ní assurance ìdánilójú that yìí all must be well. pé kì yóò sí nǹkan gbogbo rẹ̀ yóò dára. So in that situation you nítorí náà ní are, ipò tó wà lọ́wọ́lọ́wọ́ yẹn. God is speaking to you. Olúwa ń bá ọ And the word sọ̀rọ̀. of God is, ọ̀rọ̀ Ọlọ́run sì ni wípé shout for joy, ó ìhó ayọ̀. rejoice. ipò kí Síónì fi dáhùn ní ọ̀nà tí ó tọ̀nà. Zion allow fear and doubt to cripple their faith. Síónì wá jẹ́ kí ìgbàgbọ́ wọn di amúkùn láti pàṣẹ ìbẹ̀rù àti iyèméjì. In verse 13 we see God's summon. ní ẹsẹ̀ ìkẹtàlá a gbọ́ bí Ọlọ́run ti pè wọ́n. But in verse 14 we see Zion's doubt. ṣùgbọ́n ní ẹsẹ̀ ìkẹrìnlá a rí iyèméjì Síónì níbẹ̀. Every spirit of doubt in your life, gbogbo ẹ̀mí iyèméjì nínú ayé I rẹ. rebuke in the name of mo Jesus. bá wọn wí lórúkọ Jésù. Because a doubtful person
nítorí pé ẹni náà ti ń ṣiyèméjì will not receive God's blessing. yóò gba ìbùkún ọlọ́run. So let's look at verse 14. nítorí náà ká wo ẹsẹ̀ ìkẹrìnlá. The Bible bíbélì says, sọ wípé but Zion said, ṣùgbọ́n Síónì wípé the Lord has forsaken me. olúwa mà ti kọ̀ mí sílẹ̀. The Lord has forgotten me. kódà olúwa ti gbàgbé mi. Now in verse 13, báyìí ní ẹsẹ̀ kẹtàlá God summoned Zion olúwa pe Síónì to sing, láti kọrin to burst into song, láti bú sórin to shout for joy, láti hó ìhó ayọ̀ and to àti rejoice. láti ṣàjọyọ̀ Because God has shown her compassion. nítorí pé olúwa ti ṣàánú fún un. Although she was afflicted, bó tilẹ̀ jẹ́ pé a pọ́n lójú but her time of deliverance has ṣùgbọ́n come. àkókò ìtúsílẹ̀ rẹ̀ ti dé. But instead of responding by faith, ṣùgbọ́n dípò kí Síónì dáhùn nípa ìgbàgbọ́ this is the response of Zion in verse 14. ẹ gbọ́ ìdáhùn Síónì nínú ẹsẹ̀ kẹrìnlá. The Lord has forsaken me. ó sọ pé olúwa ti kọ̀ mí sílẹ̀. The Lord has forgotten me. kódà olúwa ti gbàgbé mi. They allowed their situation, wọ́n gba ipò tó ń là kọjá láàyè. things they were going through, àwọn ohun tí wọ́n ń là they kọjá. allowed them to determine the way they respond to wọ́n God. gbà láàyè láti sọ irúfẹ́ ọ̀nà tí wọ́n máa fi dá ọlọ́run lóhùn. You see, one thing the devil will do is this. o ò rí ohun kan tí Sátánì yóò ṣe rèé. Devil will feed your heart with negative things. Sátánì yóò máa bọ́ ọkàn rẹ pẹ̀lú àwọn ohun ìdìbàjẹ́ ohun tí kò dára tí ò tọ̀nà. Satan will send wrong signal to your spirit. a máa rán àwọn iṣẹ́ ìránṣẹ́ tó lòdì sí ẹ̀mí rẹ. And when your spirit receive the negative messages, nígbà tí ọkàn rẹ àti ẹ̀mí rẹ bá wá gba iṣẹ́ ìránṣẹ́ tó lòdì and yìí. your spirit embrace it, tó bá wá tí ẹ̀mí rẹ tó fà á mọ́ra. the negative message that Satan has sent will end up crippling your faith. iṣẹ́ ìránṣẹ́ òdì tí Sátánì ti rán á wá ṣe àṣeyọrí láti sọ̀gbàgbọ́ rẹ di amúkùn. And that is why oftentimes we find it difficult to move with God. ìdí nìyí tó fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ó máa ń nira fún wa láti rìnrìn àjò pẹ̀lú It Ọlọ́run. takes a man of strong faith to move with ó God. pè fún ọkùnrin tí ìgbàgbọ́ rẹ̀ dúró gírígírí tó sì lé koko It láti takes bá Ọlọ́run a rìn. woman of strong faith to move with ó God. pè fún obìnrin tí ìgbàgbọ́ rẹ̀ le dáradára láti bá Ọlọ́run rìn. In the book of Daniel chapter 3, nínú ìwé Dáníẹ́lì orí ìkẹta efforts were made by King Nebuchadnezzar ọba Nebukadnesari gbìyànjú to create fear in Shadrach, Meshach, and Abednego. láti fi ìbẹ̀rù sínú ayé Ṣẹ́dírákì Méṣákì àti Àbẹ́dínígò. Actually, he threatened them. kódà ó bà wọ́n lẹ́rù ó ṣẹ̀rù bà wọ́n. But do you know what they responded? ṣùgbọ́n ìjọ tilẹ̀ mọ èsì wọn bí. They said, wọ́n sọ wípé King Nebuchadnezzar, ìwọ ọba Nebukadnesari in this matter, nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí we do not need to defend ourselves. àwọn ò nílò láti gbèjà ara wa. If you throw us into the blazing tó o furnace, bá sọ wá sínú iná ìléru the God we serve is able to deliver Ọlọ́run us. táwa ń sìn tó láti gbà wá And He will deliver yóò sì us. gbà wá. And peradventure, bóyá tó bá jẹ́ wípé if He choose not to deliver ó yàn us, láti má gbà wá we will not bow for your God. àwọn ò ní tẹríba ò sì ní jọ́sìn fún àwọn These òrìṣà were rẹ. men that were strong in faith. àwọn ọkùnrin tó le koko nínú ìgbàgbọ́ rèé. Same strong faith shall be given you. irúfẹ́ ìgbàgbọ́ bẹ́ẹ̀ a ó fi fún ọ. Faith that will survive the assault of the present age. ìgbàgbọ́ náà tí yóò la gbogbo àwọn àkọlùkọgba àkókò àti sáà tá a wà yìí já. That will overcome all the temptations of the enemies. ìgbàgbọ́ tí yóò borí gbogbo àwọn ìdánwò ọ̀tá. Faith that will never doubt God. ìgbàgbọ́ tí ò ní ní iyèméjì nínú Ọlọ́run. Faith that will not disbelieve God. ìgbàgbọ́ tí ò ní ṣe àṣálà ìgbà Ọlọ́run gbọ́. Faith that will hold on in spite of every other thing. ìgbàgbọ́ tí yóò dúró tiiri láì fi pè ohun yòówù tó lè máa ṣẹlẹ̀ yìí ká. God summoned His people to shout for joy. Ọlọ́run ké pe àwọn ènìyàn rẹ̀ láti hó ìhó ayọ̀. But instead of responding, ṣùgbọ́n dípò tí wọ́n fi dá Ọlọ́run lóhùn. they
expressed their fear. wọ́n wá ń ṣe àfihàn ẹ̀rù wọn. They asked God, wọ́n béèrè lọ́wọ́ Ọlọ́run you have forsaken pé us, o ti kọ̀ wá sílẹ̀. you have forgotten o ti us. gbàgbé wa. But God is eternally committed. ṣùgbọ́n títí ayérayé lọ́lọ́run fi farajìn. So in verse 15 downward, nítorí náà ní ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún lọ here sí we see sàlẹ̀. God's commitment. a rí ìfarajìn Ọlọ́run níbẹ̀ yẹn. God's commitment. a rí ìfarajìn The Ọlọ́run. Bible says, Bíbélì sọ wípé can a mother forget the baby at her breast obìnrin a lè gbàgbé ọmọ ọmú rẹ̀ bí? and have no compassion on the child she has tí kì born? yóò fi ṣe ìyọ́nú sí ọmọ inú rẹ̀. Though she may forget, lóòótọ́ wọ́n lè gbàgbé. but I, the Lord your God, will not forget you. ṣùgbọ́n èmi Olúwa Ọlọ́run rẹ kì yóò gbàgbé The rẹ. same message that God sent to Zion, iṣẹ́ ìránṣẹ́ yìí kan náà tí Olúwa rán sí Síónì. He is sending unto you òun náà today. ló rán sí ọ lónìí. Everything you are going through ohun notwithstanding, gbogbo tó ń là kọjá láì fi pè. all things happening in your life ohun notwithstanding, gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ayé rẹ láì fi pè. all things happening around you notwithstanding, ohun gbogbo tó ń ṣẹlẹ̀ rọ̀gbà yí ọká láì fi pè. your health status notwithstanding, ipò tí ìlera rẹ wà láì fi pè. the status of your business and your investment notwithstanding, ipò ìdókòwò àtòkòwò rẹ láì fi pè. the sure word of God ọ̀rọ̀ Ọlọ́run tó dájú. is, I will not forget òun ni you. wípé èmi kì yóò gbàgbé rẹ. Hallelujah. hallelujah. Now in verse 16, God ní ẹsẹ̀ said, kẹrìndínlógún Ọlọ́run sọ I wípé have engraved you on the palms of my èmi ti hands. kọ ọ́ sí àtẹ́lẹwọ́ ọwọ́ mi. Your walls are ever before me. àwọn odi rẹ ń bẹ níwájú mi nígbà gbogbo. There is nothing you are going through that is unknown unto kò sóhun God. kankan tó ń là kọjá tí Ọlọ́run ò mọ̀. And in verse ní 17, ẹsẹ̀ kẹtàdínlógún God said, Ọlọ́run sọ wípé object of fear and anxiety, gbogbo ohun èlò ẹ̀rù àti àríyàn jíjà, things that cause you pains, àwọn ohun tó ń fún ọ ní ìrora, things that cause you trouble, àwọn ohun tó ń fún ọ ní ìdààmú, object of devastation in your life. àwọn ohun èlò ìkọ̀sílẹ̀ láyé rẹ. God said He will take care of them. Olúwa náà yóò bójútó gbogbo wọn. I want you to look at verse 17b. mo fẹ́ kí o wo apá kejì ẹsẹ̀ kẹtàdínlógún. God said, Ọlọ́run sọ wípé and those who laid you waste àti pé àwọn olùparun rẹ will depart from you. àwọn tí ó ń fi ọ́ ṣòfò yóò jáde kúrò lọ́dọ̀ rẹ. This is the spoken word of God. ọ̀rọ̀ tọ́lọ́run sọ jáde lẹ́nu rẹ̀ rèé. I declare by the power in His name, mo sì fìdí rẹ̀ múlẹ̀ nípa agbára tó wà nínú orúkọ rẹ̀. there shall be no more delay with the performance of the word in the name of yóò Jesus. sí ìdádúró nínú ìmúṣẹ ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé rẹ lórúkọ Jésù. Forces of darkness, àwọn ipá òkùnkùn, evil power, àwọn ẹ̀mí ibi, men and women that are evil, àwọn ọkùnrin àtobìnrin olubi that have gained access into your tí wọ́n life, ti ní ìgbàwọlé wọnú ayé rẹ. those that plunder you, àwọn tó ń jà ọ́ lólè, those that laid you waste, àwọn tí wọ́n ń pa ọrùn, they rob you of your blessing, wọ́n ti jà ọ́ lólè ìbùkún they rẹ, rob you of your glory, wọ́n jà ọ́ lólè ògo rẹ. prevent your investment from manifesting. kódà wọn ò jẹ́ kí ìdókòwò rẹ ó búrẹ́kẹ́. God said He's going to deal with them. Ọlọ́run sọ pé òun yóò bá wọn jà. The Lord will arise in His Olúwa yóò power. dìde nínú agbára rẹ̀. They will be uprooted. A ó fà wọ́n tú. We look for them. Ó wá wọn. You will not see Ó them. ní rí wọn In mọ́. the name of Jesus. Lórúkọ Jésù Kristi. This is the spoken word of Ọ̀rọ̀ God. Ọlọ́run tá a sọ jáde rèé. It will not return unto God empty. Kò ní padà sọ́dọ̀ Ọlọ́run lófìfo. You shall surely find fulfillment in your life. Yóò wá ìmúṣẹ nínú ayé rẹ. God said they would depart. Ọlọ́run sọ pé wọ́n ò jáde lọ. And I come in the name of the Lord Jesus Mo wá Christ. nínú orúkọ Jésù Kristi. I announce their departure. Mo kéde ìjáde lọ I wọn. decree their departure. Mo pàṣẹ ìjáde wọn lọ. In the mighty name of Jesus. Lórúkọ Jésù alágbára. It does not matter who they are. Kò ní ṣe irú ẹni tó jẹ́. It does not matter the power they operate Kò with. ní ṣe agbára tí wọ́n fi ń ṣiṣẹ́. The word of God supersedes. Ọ̀rọ̀ Ọlọ́run ju gbogbo wọn lọ. This is the word of Èyí God. sì ni ọ̀rọ̀ Ọlọ́run. Those who laid you waste. Àwọn tó ń pa ọrùn ni. Those who waste your efforts. Àwọn tó ń fi tó ń pa gbogbo ìgbìyànjú rẹ run. They blow off your blessing. Gbogbo ìbùkún rẹ náà ti fẹ́ dànù bí ìyàngbò. The authority in the spoken word of Nínú God. àṣẹ tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run tá a sọ I jáde. decree their
departure. mo pàṣẹ ìjáde kúrò They wọn. are uprooted. à ń fà wọ́n tu They are báyìí. sent to bottomless à ń pits. rán wọn lọ sínú kòtò tí ò In the lọ́gbùn. name of Jesus Christ. lórúkọ Jésù Kristi. And when we get to verse 19c, nígbà tí a dé abala kejì ẹsẹ̀ kọkàndínlógún. we equally have a word of promise from the a tún Lord. ní ọ̀rọ̀ ìlérí kan látọ̀dọ̀ Ọlọ́run níbẹ̀. God said, Ọlọ́run sọ pé those who defiled you. àwọn tí wọ́n àwọn That's the Àwọn- latter part of verse 19. àwọn tí ń fi àwọn ẹni tí ó ń gbà tó ń gbé inú wọn. Those who defile you àwọn ẹni tí ń bẹ̀ ọ́ jẹ́. will be far away. àwọn ni yóò jìnnà rere. I pray mo gbàdúrà. everyone operating in the order of the devourer, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní ipò ajẹnirun. that whatever they set their mouth upon, pé ohun tó bá ti gbé ẹnu wọn lé. they ruin them. wọ́n á jẹ́rùn ni. Today, lónìí. at the rebuke of the Lord, nípa ìṣẹ̀ ìbáwí Ọlọ́run. at the rebuke of the Lord, ní ìbáwí Ọlọ́run. they shall be judged. a ó dá wọn The lẹ́jọ́. fire of the Holy Ghost shall come upon inú them. ẹ̀mọ́ yóò sọ̀kalẹ̀ lé wọn The lórí. fire of the Holy Ghost shall roast inú them. ẹ̀mọ́ yóò sun wọn. God will devour every devourer in your life. Olúwa yóò jẹ gbogbo ajẹnirun nínú ayé In the rẹ. name of Jesus. ní orúkọ Jésù The Kristi. word of God cannot be broken. a ò lè fọ́ ọ̀rọ̀ Ọlọ́run. The reason why Zion thought God has forgotten ìdí tí her, Síónì fi lérò pé Ọlọ́run ti gbàgbé òun the rèé. reason why Zion thought God has forsaken ìdí her, tí Síónì fi rò pé Ọlọ́run ti kọ̀ òun sílẹ̀ rèé. it is because of the activities of the wasters, nítorí iṣẹ́ àti ìṣe àwọn olùfiṣòfò ni. the activities of the devourers. iṣẹ́ àti ìṣe àwọn ajẹnirun ni. And today I come against the wasters in your life. lónìí mo dìde lòdì sí àwọn ajẹnirun àti olùfiṣòfò nínú I ayé come rẹ. against the devourers in your life. mo dìde lòdì sí gbogbo àwọn ajẹnirun nínú ayé I rẹ. come against them in the name of the Lord mo Jesus lòdì sí Christ. wọn lórúkọ Jésù Kristi. I command them to lose their mo hold. pàṣẹ kí wọ́n sọ ipá wọn Their nù. power is broken. a gba gbogbo ipá In àgbàtẹ́gbàrà wọn the name jẹ́. of the Lord Jesus lórúkọ Christ. Jésù Kristi. You are of great value unto ó God. ṣe iyebíye púpọ̀ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. What He invested to redeem your soul determine your value. ìdókòwò rẹ̀ láti gba ọkàn rẹ̀ là ló ń sọ nípa bó ṣe ṣe iyebíye tó. And because you are fallible unto God, nítorí pé o ṣe iyebíye sí He Ọlọ́run. will not forget you. yóò gbàgbé He rẹ. will not forsake you. yóò kọ̀ ọ́ He will sílẹ̀. not abandon you. yóò pa ọ́ tì. His presence will continue to be your portion. ìgúnwà rẹ̀ yóò tẹ̀síwájú láti jẹ́ ìpín rẹ̀. No wonder alábàjọ the Lord said, tọ́lọ́run fi sọ wípé I have engraved you in the palms of my àní hand, mo ti kọ ọ́ sí àtẹ́lẹwọ́ mi. and your words are ever before me. àwọn odi rẹ̀ wà níwájú mi nígbà gbogbo. You are important unto ó God. ṣe pàtàkì sí You Ọlọ́run. are valuable unto ó God. ṣe iyebíye sí Ọlọ́run. And henceforth, àti pé láti àkókò yìí lọ live in the consciousness of that truth. máa gbé nínú ipò wípé o mọ òtítọ́ yìí. Never look down on yourself. má ṣe wo ara rẹ gẹ́gẹ́ bí ẹni tí ò tó. Never allow anyone to look down on you. má gba ẹnikẹ́ni láàyè láti fojú yẹpẹrẹ wọ̀ ọ́. You are of great value to o God. jẹ́ iyebíye o sì níye lórí púpọ̀ sí Ọlọ́run. I put this question across to you. mo wá mú ìbéèrè yìí kó ọ lójú. Was there a time ǹjẹ́ àkókò wọn tilẹ̀ ti wà rí? you embraced the offer of salvation that the Lord is giving you in Christ tó Jesus? fi tayọ̀tayọ̀ gba ìgbàlà tí Kristi Ọlọ́run fún ọ nínú Jésù Kristi mọ́ra. The only way to walk into your value in God ọ̀nà kan ṣoṣo tí o fi lè gbà láti rìn wọnú iyebíye rẹ tó ní lórí níwájú Ọlọ́run. the only way to operate in the reality of your value in God ọ̀nà kan ṣoṣo tó fi lè gbà láti máa ṣiṣẹ́ nínú ìṣe iyebíye rẹ níwájú Ọlọ́run. is to accept the offer of God's salvation in òun ni Christ. láti tẹ́wọ́ gba ọrẹ ìgbàlà tí Ọlọ́run fún ọ nínú Kristi. Stand up, dìde dúró bow your heads, tẹ orí rẹ bá
Look inward. ó yá ronú jinlẹ̀. Ask yourself, béèrè lọ́wọ́ ara rẹ. was there a time I accepted the offer? ǹjẹ́ àkókò kan tilẹ̀ wà rí tí mo tẹ́wọ́ gba ọrẹ yìí? If you are not very sure, tí ò bá dá ọ lójú tó. I want you to go ahead and say, mo fẹ́ God, kó o tẹ̀síwájú kó o sọ pé olúwa today I open my heart. lónìí mo ṣí ọkàn mi payá. I've been confronted with the truth of your gospel. a ti fi òtítọ́ ọ̀rọ̀ rẹ kò mí lójú. That you offer salvation in Jesus. pé òun fi ọrẹ ìgbàlà fúnni nínú Jésù. And Lord, today àti pé olúwa lónìí I receive that offer. mo gba ọrẹ yìí. I accept the sacrifice that the Lord Jesus offered on the cross of mo Calvary. gba ìrúbọ Jésù Kristi lórí igi àgbélébù ní Káfárì. Lord Jesus, Jésù olúwa come into my life wá sínú ayé mi and be my Lord. kí o sì jẹ́ olúwa mi. If you have accepted the offer, tó bá yẹ pé o ti tẹ́wọ́ gba ọrẹ yìí just go ahead and appreciate God. tẹ̀síwájú kó o mọ rírì Ọlọ́run. Thank God dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for what He invested on you, fún ìdókòwò rẹ̀ nínú ayé rẹ that translates you, èyí tó yí ọ padà transform you, tó sọ ọ́ di ọ̀tun and makes you to be of great value. tó wá sọ ọ́ di ẹni tó ní iye lórí púpọ̀. Lord, we offer you worship. olúwa fún yín ní ìjúbà o. Lord, we adore you. olúwa júbà We yín magnify you. àjọsìn fún yín As you àmọ̀rírì pray yín that prayer, bó ti ń gbàdúrà I yìí. want you to ask for grace. mo fẹ́ kó o béèrè fún oore ọ̀fẹ́. My God and my Father, bàbá mi àtọlọ́run mi grace for oore the journey ọ̀fẹ́ of life. fún ìrìn àjò ayé yìí. Grace for the journey of life. oore ọ̀fẹ́ fún ìrìn àjò ayé yìí. That whatever may be the schemes of the devil, pé ohun yòówù tó lè jẹ́ èròǹgbà Sátánì. efforts of the devil to afflict me with fear and doubt. gbogbo ìgbìyànjú Sátánì láti fi iyèméjì àti ìbẹ̀rù pọ́n mi lójú. Ask the Lord to give you grace of an overcomer, béèrè pé k'Olúwa kó fún ọ ní oore ọ̀fẹ́ aṣẹ́gun. that you will not fall, pé ò ní you ṣubú. will not succumb. pé ò ní gbọ̀jẹ̀gẹ́. Pray that prayer. ó yá gba àdúrà yìí. Very important for this season ó we are ṣe living in. pàtàkì fún sáà tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Father, in the name of Jesus, all we are asking of you today is grace. Grace. Lord, we ask for grace. Grace. That Lord will not fall for the schemes and the antics of the devil. In the name of Jesus Christ. Lord. Mighty Father, strengthen our faith. Strengthen our faith. In Jesus' name we have prayed. lórúkọ Jésù la gbàdúrà. When God summoned Zion, nígbà tí Ọlọ́run pe Síónì. it was a season that God was about to turn the tide in their favor. ó jẹ́ sáà tí Ọlọ́run ṣetán láti yí ìṣàn padà fún ojú rere wọn. But they could not see the hand of God at work. ṣùgbọ́n wọn ò lè rí ọwọ́ Ọlọ́run lẹ́nu iṣẹ́. They could not access the mind of God. wọn ò lè ní ìgbàwọlé wọnú ọkàn Ọlọ́run. Therefore, nítorí náà their response was negative. èsì wọn wá lòdì. And they said, wọ́n sọ wípé the Lord has forsaken Olúwa us. ti kọ̀ wá sílẹ̀. At the very time when God was compassionate. ní àkókò yẹn gan tí Ọlọ́run káàánú wọn. At the very point when God was about to turn everything around for their favor. ní igun yẹn gan tí Olúwa fẹ́ yóò gbogbo padà fún ojú rere wọn fún rere It wọn. was so unfortunate. ó kódà ó bani nínú jẹ́ They were púpọ̀. locked in darkness. àti wọ́n mọ́nú They òkùnkùn could not see bírímù God at work. wọn ò lè rí Ọlọ́run lẹ́nu You iṣẹ́. will lift your voice. ó gbóhùn rẹ sókè. Father, let the power of darkness be dispelled. Olúwa bà gbogbo agbára òkùnkùn jẹ́ láyé mi. That every moment of my life, pé gbogbo sáà ayé mi. I will see you. èmi ò rí I ọ. will have access to your màá mind. ní ìgbàwọlé sí ọkàn And rẹ. I will discern you at work màá around me. mọ̀ ọ́ lẹ́nu iṣẹ́ ní àrọ́wọ́tò mi. Open your mouth and pray that ó prayer. yá gba àdúrà yìí. Lord, we pray that, Lord, you will break the hold of darkness in our lives. You will dispel the power of darkness. The Lord, you will grant unto us grace to discern your mind, to assess your mind. You will grant us that capacity, Lord, to see you at work around us. The Lord will be strengthened. Ask the Lord that He will strengthen your faith. béèrè pé kí Olúwa fi okun kún ìgbàgbọ́ rẹ. That come what may in the journey of pé life, lábẹ́ àkóso bó ti ń kórí nínú ìrìn àjò ayé you yìí. will not grow weary, o ò ní and ṣàárẹ̀. you will not become discouraged. kódà ìgbìyànjú rẹ ò ní ṣàkì. Pray unto the ó Lord. yá gbàdúrà sí Lord, Ọlọ́run. all I'm asking of you today is grace. Grace, empower me, Lord God,
The Lord, I will not grow weary. I will not be discouraged. In the name of the Lord Jesus Christ. Thank you, mighty Father. In Jesus' mighty name we have prayed. lórúkọ Jésù tó lágbára la gbàdúrà. The situation that Zion found herself in ipò tí Síónì bá ara rẹ̀ nínú rẹ̀ yìí was so overwhelming ó jẹ́lẹ̀ tó muni lómi jọjọ. that Zion could not even see God at work. kódà Síónì ò wá lè rí Ọlọ́run lẹ́nu iṣẹ́ mọ́. You're going to pray. ó gbàdúrà. My God and my Father, Ọlọ́run mi àti bàbá mi. honor your word in my life. bọlá fún ọ̀rọ̀ rẹ láyé mi. Rebuke the wasters. bá àwọn ajẹnirun wí nínú ayé The mi. wasters. bá àwọn olùfiṣòfò wí nínú ayé In mi. whatever form they have been operating. nínú orúfẹ́ ipò tí wọ́n lè ti máa ṣiṣẹ́. Wasters that are wasting my days. àwọn olùfiṣòfò tó ń fi àwọn ọjọ́ ayé mi ṣòfò. They are wasting my efforts. wọ́n ń fi gbogbo ìgbìyànjú mi ṣòfò. Wasting my wọ́n ń fi investments. ìdókòwò mi ṣòfò. My God and my Father, bàbá mi àtọlọ́run mi. arise in your power. dìde nínú agbára rẹ. Destroy the wasters in my gba life. gbogbo olùfiṣòfò run nínú ayé mi. Open your mouth and pray that prayer. ó yá la inú rẹ gbàdúrà yìí. Pray with strength. gbàdúrà yìí pẹ̀lú gbogbo ipá rẹ. Father, in the name of Jesus, I pray you will arise, oh God. You will rebuke the waster in my life. You will destroy the powers of the waster in my life. In the name of Jesus, wasters that are out to waste my days, to waste my efforts, to waste my investment. My God and my Father, honor your word, honor your word, honor your word. In the name of Jesus, my God and my Father, I pray you will destroy the wasters. You will break the hold of wasters. In the name of Jesus. Thank you, mighty Father. In Jesus' mighty name we have prayed. lórúkọ Jésù tó lágbára la gbàdúrà. If you have an understanding of the activities of the wasters, tó o bá ní òye iṣẹ́ àti ìṣe àwọn olùfiṣòfò. you will see the need to pray that prayer with the whole of your strength. ó rí èrèdí tó yẹ kó fi gbogbo okun àtagbára rẹ gbàdúrà yìí. It takes time to build. ó máa ń gbani lákòókò láti kọ́. It takes effort, energy and strength to build. ó máa ń gbani ní ìgbìyànjú agbára àti ipá láti kọ́. It takes resources to build. ó máa ń gbani ní àwọn ohun èlò àti ohun àtàfowórà láti But does it kọ́. occur to you ṣùgbọ́n ìjọ tilẹ̀ hàn sí ọ. that what takes like 40 years to build, pé ohun tó ti gbani ní 40 ọdún láti kọ́. the name that takes you 40 years to make, orúkọ tó gbà ọ́ 40 ọdún láti sọ di ńlá. a waster can waste that name within the thinking of an eye. olùfiṣòfò ó lè sọ ọ́ di òfò ní ìṣẹ́jú I kan. come in the name of the mo Lord. wá ní orúkọ olúwa. Everyone operating in the order of the wasters, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní ipò olùfiṣòfò. the judgment of the Lord will consume them. ìdájọ́ ọlọ́run yóò gbé wọn mi. The power of the living God will come and judge them. agbára ọlọ́run alààyè yóò wá yóò sì dá wọn The lẹ́jọ́. Lord will deliver you olúwa yóò tú ọ and He will sílẹ̀. set you free. yóò sì dá ọ In the name nídè. of Jesus. lórúkọ Jésù Kristi. Effort to waste your life. gbogbo ìgbìyànjú láti fayé rẹ ṣòfò. Effort to waste your time. gbogbo ìgbìyànjú láti fàkókò rẹ ṣòfò. Effort to waste your gbogbo ìgbìyànjú investments. láti fìdókòwò rẹ ṣòfò. Effort to waste your family gbogbo ìdìyànjú láti fìdílé rẹ ṣòfò. shall be divinely frustrated. láti òkè wá a ó pọ́n wọn In the lójú. name of Jesus. lórúkọ Jésù You Kristi. go ahead and pray. ó tẹ̀síwájú ó gbàdúrà. My God and my Father. ọlọ́run mi àti bàbá mi. Every devourer gbogbo ajẹnirun operating around me, tó ń ṣiṣẹ́ ní àrọ́wọ́tó mi. Lord, rebuke them. olúwa bá wọn wí. Destroy their powers. olúwa bà agbára wọn Open your mouth and pray the jẹ́. prayer. láìnú rẹ gba àdúrà Go ahead yìí. and pray it. tẹ̀síwájú gbà á ládùúrà. Lay hold of the power in the word of gba God. agbára tó wà ní ọ̀rọ̀ ọlọ́run mú. God said, ọlọ́run sọ wípé those who defiled you àwọn tó ń jẹ ọrùn will be far away. wọn ò jìnnà rere. Ask the Lord to deal with them. gbàdúrà pé olúwa ó bá wọn wọ̀nyá Ask the àjà. Lord to carry them captive. olúwa sọ wọ́n sínú ìgbèkùn. Thank you, mighty ẹ Father. ṣeun bàbá alágbára. Blessed be your name. ìbùkún ni forúkọ yìí. In Jesus'
mighty name we have prayed. lórúkọ Jésù la gbàdúrà. Finally, I want you to take this one. lákòótọ́ mo fẹ́ kó gba eléyìí. What they have defiled, ohun náà tán ti jẹrun. what they have considered wasted, ohun náà tán ti rò pé ó ti ṣòfò. as God of restoration, béèrè pé ọlọ́run ìmúpadàbọ̀sípò. God of creation, ọlọ́run aṣẹ̀dá. to recreate kó tún wọn ṣẹ̀dá. and to restore. kó sì mú padà bọ̀ sípò. It quickly. ó yá gbà ní kánkán. Thank you, mighty ẹ Father. ṣeun bàbá alágbára. In Jesus' name we have prayed. lórúkọ Jésù la gbàdúrà. Our God and our Father, ọlọ́run wa àti bàbá wa. the Father of our Lord and Savior Jesus bàbá Christ. Jésù Kristi olúwa àtolùgbàlà wa. Tonight we return all the glory unto lálẹ́ you yìí adá gbogbo ògo padà sọ́dọ̀ yín. because you are eternally committed. nítorí pé títí ayérayé lẹ ní ìfarajìn. Lord, we lay hold of the power in your word. olúwa gbá agbára tó wà nínú ọ̀rọ̀ yín mú. Answers to prayers. ìdáhùn sí àwọn àdúrà. We receive it today. àgbà lónìí. In the mighty name of lórúkọ Jesus. Jésù tó lágbára. Deliverance, oh God. ìtúsílẹ̀ olúwa. We receive it today. àgbà lónìí. In the name of Jesus. lórúkọ Jésù. And for everyone àti fún gbogbo ọkàn operating in the order of the waster, tó ń ṣiṣẹ́ ní ipò olùfiṣòfò. Lord, we pray agbàdúrà olúwa on our lives. lórí ayé wa. Their hold shall be broken. a fọ́ gbogbo ipá wọn. Everyone gbogbo operating in the manner of ẹni the tó ń devourer ṣiṣẹ́ ní ipò ajẹnirun. in our lives, nínú ayé wa. in our marriage, nínú in ìgbéyàwó wa. our job, nínú iṣẹ́ we wa. ask, oh God, abèrè olúwa. that their power shall be pé destroyed. kí ẹ pa agbára wọn run. That as from this pé moment, láti àkókò yìí lọ. our lives ayé wa gbogbo. become a no-go area for the ó wasters. di ibi tí olùfiṣòfò ò lè dé It will mọ́. become a no-go area for the ó devourers. di ibi tí àwọn ajẹnirun ò lè dé In the mọ́. name of Jesus, lórúkọ we Jésù. receive full restoration. a gba ìmúpadàbọ̀ sípò I pray you will lẹ́kùnrẹ́rẹ́. restore your people. mo bẹ̀ tí àwọn gbàdá kẹ mú àwọn ènìyàn padà bọ̀ You sípò. will reinstate your people. kí ẹ sì mú wọn padà bọ̀ sí ipò tó And you will yẹ. empower them for the kí ẹ journey. gbé agbára wọn fún ìrìnàjò Lord, náà. I pray olúwa mo gbàdúrà. it will be done on your people. wípé káwọn ènìyàn yìí mọ̀ ọ́ lára. They are of great value unto wọ́n you. jẹ́ ẹni tó ṣe iyebíye sí And i. Lord, henceforth, pé láti àkókò yìí lọ. they will respond to your wọ́n ò summons. máa dáhùn sí ìpè The yín. shout of joy, pẹ̀lú ìhó ayọ̀. Lord, will never cease in their kò ní lives. ìhó ayọ̀ ò ní dópin nínú ayé Shout wọn. of joy ìgbé ayọ̀ will never cease in their kò ní lives. dópin nínú ayé wọn. Rejoicing ìṣàjọyọ̀ will never cease in their kò ní lives. dópin nínú ayé And I pray, wọn. oh mo God, gbàdúrà olúwa. they will continue to be receivers pé wọn ò máa jẹ́ ajẹ̀gbádùn. of good things that flow from ohun you. dáradára tó ń ṣàn jáde látọ̀dọ̀ Thank you, yín. Almighty ẹ Father. ṣeun bàbá alágbára. Blessed be your holy name. ìbùkún ní forúkọ mímọ́ In yín. Jesus' most wonderful name, we have prayed. ní orúkọ Jésù tó jẹ́ ìyanu jùlọ la gbàdúrà. And now may the grace of our Lord and Savior Jesus Christ, Amen. the love of God the Father, Amen. and the fellowship of the Holy Spirit, Amen. rest and abide with every one of us, even Amen. now and forevermore. Amen.